Ṣíwájú Yasin la fẹ́ ké báyìí la fẹ́ ṣe special prayer àti bàbá àti gbogbo tó bọ̀ fún ọjà ṣọ̀kọ̀ ọkọ̀ ọdún láyé. Ẹlọ́yìn ọmọ kéwòn yìí lè ṣàtiwà ẹ̀yìn náà lè ṣàtiwà ẹ̀tí wá léyìn. Ẹ dákun ẹ jẹ́ káàsì tún ní láì. Owó àsàlábì ló ń bá ẹ dákun ẹ báyìí kó di ariwo torí ọlọ́run yóò ṣe mí. Ẹ má jẹ́ kí ó di ariwo. Ẹ dákun ọjọ́ ìní ọjọ́ ọjọ́ àfarabalẹ̀ ni. Ẹ dákun láti ẹni bàbá wa gbà. Ìbàdàn, àjùjọ wà ń bẹ̀rẹ̀. Ó dà lálẹ́,
ajọ wa nbẹ niwaju aye ọlọrun ni bọla nje oke ajọ tẹti fọla jaye ajọ tẹti fọla jaye ku kale sa oluwa ko je nko fun wa e ba mo wiwa sa ibi da ye e ba bo ni aye ibi da ye bako na alaji sola mogaji ati alaji ariyo bi ninu e ma du pe awon olorun ko se ni fun tori e gbogbo ta fe pafi afa fun pari to kasi lowo wa ba mi lo sara e jade to da la ni ore e to ba da ni ore yo jade e ba gbe ba se a se ba se a wa la re awon da ah ko si ba se a tun wa se a oya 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 e ma gbe lo ba mo je je ba ku ma po mi e o soro mi da yo olohun lati ka wo olohun lati ka ni ni ba pere yi lowo mo ka lo ha ba mo ra je Ami Fadila to Sheikh Saif al-Qadriya Sheikh Isa Ote Ala Wasale Ala Wasale Olorun soro mi dayo Owo ni ko ma wusi o Olorun soro mi dayo ko fi adiye sibe إن الحمد لله نحمده ونستعينه ونؤمن به ثم نتوكل عليه اللهم يا ربنا صل وسلم وبارك على سيد الوجود إمام المتقين أفضل من نتقى بالدود محمد بن عبد الله وعلى أهله وصحبه وكل من اتبع هداه بإحسان إلى يوم الدين آمين أما بعد أقول الله الحمد لله كنت تقول الله الحمد لله أي لغو Alhamdulillah ọpọ àwọn akọ ìmọ̀ ọwọ́ òkèlè. Alhamdulillah ó wù ló ṣọlẹ̀ ìpínlẹ̀ ṣe. Alhamdulillah. Tọ́ ìdí tí mo fi ní láti sáré sọ ìlú pé a rí àwọn ọmọ tí wọ́n ti gbé dúpẹ́ lọ́dẹ̀ yẹn wọ́n ti gbà yóò dàbí mẹ́ lọ. Kò sí níwò mi ní má sọ̀rọ̀ ní ojú wọn. Ó fẹ́ pé nínú wọn tí kò bẹ́ràn irú ẹ̀ wà ó ṣùgbọ́n kò sí ọgbọ́n tó lè dá sí kí èébì ó gbé ẹ kó o wá ní ọbẹ̀ a èébì mọ ò ní èébì ná èébì ò ṣe é pamọ́ abẹ́ ọ̀hún pé ìbẹ́ bí ẹ̀ ní èébì kò yà tí ì gbé yàn lẹ́yìn tó pẹ́ fọ́lọ́ ayé ní ọmọ ṣẹṣẹ yàn. Ó kí gbogbo àwọn àfáà ọ̀gbáni tí ọlọ́pàá bá fọ́ bèrè. Ẹ bá mi kọ́kọ́ ṣe bísmìláhì kan fún ọláà kan fún bàbá àtìyá tí wọ́n jẹ́ bọ́jú ìlú ó ṣẹlẹ̀. Lọ́dáwọ̀n tàbí mi ọjọ́ òun lábẹ́ máa kà. Èèyàn kọ́kọ́ wọ̀ ní ẹ̀mọ́ dé òtí ọjọ́ bí ẹnu ẹ̀kọ́ kan wá táwọn ọ̀yà wá sọ fún wa ni à ń tà tí bàbá ayọ̀ sọ fún ẹ̀ lèèyàn tà. Ó túmọ̀ sí pé àwọn ni wọ́n jẹ́ àmọ́ ọjọ́
péjọ ìgbà máṣe bá dé bísílẹ̀ ìka pẹ̀lúkúrò aláàfáà ìyáàdó bí mi oṣù tí ń bọ̀ iná ni ó pé 52 years ni wọ́n jáde láyé. Àwọn mi ní pé ogún ọdún 20 years táwọn jáde láyé. Àwọn àbá láti lè rántí ni àwọn ọmọ lọ sí bàbá yẹn ní 20 years ago. Ọ̀rẹ́ díẹ̀ ti ń dẹ́ẹ̀dọ̀ wà náà láti ayé náà lágbèrèlà. Ẹ̀rọ àwọn ọmọ ṣe bísílẹ̀ pẹ̀lú gbólóhùn ọlọ́ ọlọ́ ọmọ ṣẹlẹ̀ wà kẹ́ Yéṣu. Àwọn ilé ìdí ìrọ̀rùn kúrò wà ìgbẹ́ tó tún kù bísílẹ̀ pẹ̀lú ọlọ́rẹ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn ọlọ́run lókù àwọn tí wọ́n fi mọ̀ sọ kí wá dire àwọn jẹ́ kójú ọ̀bá tí wọ́n ní àwọn náà ń sìn láti ẹ̀tún ti bẹ́ẹ̀ rìtáyà láti rìtáyà náà lórí láti kówó ta títí lápọ́pọ̀ títí àtúntò padà rìtáyà wọ́n máa kọ́wọ́ ọ̀sẹ̀ wa lókù lóṣè ní wa ní sí. Mo fẹ́ páàkì ní orí bíríjì wájú lékè wa níjọ́ kan ní apọ́dọ̀. Ọ̀wọ́ kan, ó tún wá kọlà ìmájú. Ó tún kọlà. Ó bá yọ, àpọ̀jù ẹ̀ nílò. Òyìn bẹ́ẹ̀ ò máa kí máa lo beautiful ni asán mọ́ ní máa lò. Jàmá ẹ̀ bá lọ́n tóbi. Fáwọn àdàdì, àánú ọlọ́mọ wà pẹ̀lú mi. Ọlọ́mọ wa yọ ọ́ lọ sí. Ẹ ká sọ pé ọlọ́wọ́ àgbà. A bí ìlànà lẹ́kọ̀rà. Wọ́n lè jọra ní wọ́n. Ó dàbí kí wọ́n má dàkẹ́ mọ́. Ọba tó gbé kalẹ̀ bó ti gbé kalẹ̀ ọlọ́run lè jẹ́ máa padà sí àpòrò. Àánú ọ̀run abáyín gbé ní gbogbo ògbà. Yọ̀mọ́ ẹ bá wa ka bísí ọ̀la lọ́sẹ̀ láfún àfa àwa náà. Ṣé ìkàbí àti ìmọ̀ mọ́lẹ̀ láwọ̀ bísí láìrọ̀ fáìrọ̀ yìí. Alam nasara alaka fadila awada aka uzira kaladi aka wada zara warafana alaka zikra iti wa nabi kota kongo ni se nabi kota ibi ya kota wana ite mkona wana ibi ya kota wana ite mkona wana kukwe ni mani ama jedi giga wa kota wa awe inge wa tuwa mbeti ya abudu kopa jemu wa wana kawa wana wana Ẹgbẹ́ ọ̀la àwọn akọ̀rọ̀.
akami otori re uko asiaju afa ba fa ni mi o ni won ni o ko ko ti ko pe ge mo bi ya mi o dale baba mi tio ele ani ya mi o ade ko si ara wa lara o ge ni de ya mi lagba ni won ni mo lo le san le san baba mi ni je ba ah to si ara wa I know how we le na mi ni ko to gbe a gani wallahi da ali ke to ni wele wele ko ko I tell you, my wife, you need to know. I want to know what you do for me. Giri ayat, tani jebe. Iya mi koma koma tiri. I want to see how you give a tiri balo balo. Koma koma tiri ni. O ati ba mi na ni. O si butu. Ebi no mama ya mi ba yoba mi no kusi. Na mama ya mi jele ya mi ba mi tande kana loku. Kono mo fun kofu ya mi. O na ba ya we. I can do a new community here. Come on, you need a fear. But I tell you, you are in here, one name more. You know, I'm not in here, I'm not in here. I already know. I do a bad time, I do a piece of order. I'm not going to put it on your own. I'm not going to get to it, and you get to it. So go to any other one. Very good. Assalamu alaikum.